dédé àsìkò yìí mo kẹ́yìn lólùfẹ́ mi nílòkù lẹ́yìn òdì káàkiri àgbáyé níbikíbi tẹ́ bá ti ń wò wá lónìí aná ọlọ́wọ́ ba kò ní fi wá sílẹ̀ ojú tí ẹ fi ń wò wá ojú náà ní fọ́ etí tí ẹ fi ń gbọ́ wá etí náà ní di a ní rí gbé sọnù bí kìí ṣe bí ọmọ eléyìí tí mo mú wá fún wa lónìí ni ẹni tí ó bá ní òyì ojú tí òyì ojú ń dà láàmú kí ni ká tá máa ṣe mo dúpẹ́ lọ́wọ́ yẹn tí ẹ ti subscribe sórí ètò yìí ẹ ṣé o ẹ ṣe mo dúpẹ́ o àpò sásámùrá kì í gbẹ ẹ ní wá owó tì láṣẹ ìjùmọ̀ rẹ ẹ̀yin tí ẹ ti subscribe ń kọ́ gbogbo pátápátá a ní wá owó tì ẹ dákun gbogbo yìí ẹ bá mi subscribe sórí ètò yìí ẹ bá mi share program yìí ẹ bá mi like kí ẹ comment babaláwo ni wá ni pastor ni wá ni àbóníṣègùn èyíkéyìí tí àbáwò kí a jẹ ẹ dákun ẹ bá mi subscribe nǹkan tá a fẹ́ lọ́wọ́ yín náà nìyẹn ó sì dá mi lójú pé ẹ ṣe fún mi. ojú ò ní tì wá gbogbo ẹni tí ẹ ránṣẹ́ yìí lọ́wọ́ ọlọ́run rẹ̀ yìí náà lọ́wọ́ o àwa nínú kàtàkà torí kan ìmọ̀tòkù tó ní mo fi parí àtẹ̀mí àtìyín àní jẹ̀kòrò àní mọ̀kòrò àní ṣòfò tó fo òfin tán lẹ̀ láṣẹ ìjọba rẹ̀. ó yẹ kó bá ròyìn àtìwé eléyìí tá a mú wá fún wa lónìí lẹni tí òye ojú bá ń dà láàmú àbí òye inú gbá mi lọ wá orí ẹyẹ ẹtù orí ẹyẹ ẹtù ẹ bá mi wá ewé aparun àti èso rere ẹ bá mi wá ọta inú òrókò ẹrẹsílẹ ewé ìpín àti ọrọ adẹtẹ ẹrẹsílẹ ewé ìpín àti ọrọ adẹtẹ apẹ ìjọ ògùn ẹ jẹ kí a jo ọrọ adẹtẹ ẹ jẹ kí a jo sáà ti jo tí a bá ti wá jo báyẹn tán tí a ti jo dáadáa tó ti kúnlẹ̀ ẹ jẹ ká lọ a mọ̀ fi mu ògì ni ògì a mọ̀ fi mu ẹ̀kọ́ bá ti jo tán a mọ̀ fi mu ẹ̀kọ́ gbóná oògùn oyì ojú tó dájú ni ẹ má nífẹ̀ẹ́ sí àwọn púrọ̀tì wa a ní àwọn àgbo lọ́lọ́kan ọ̀jọ̀kan àgbo ìṣètò ni jẹ̀díjẹ̀dí alẹ́ kírímù tí a fi ń pa nǹkan ọmọkùnrin tọ́wọ́ kan ọmọkùnrin wọn bá kéré ju ọjọ́ orí lọ tá a fẹ́ kó tóbi kírímù wà a ní ọsẹ a ní àgbo a dẹ̀ ní ẹ̀rọ tẹ́ mọ̀ fi fà á tó jẹ́ pé yóò jáde padà gbogbo ṣe ń jẹ́ ti elédùnmarè orúkọ mi ò yí padà èmi ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín orúkọ mi ni dr abiz abolade ọmọ arábìdé tó bá dìgbà míì a tún mú eléyìí tó tún yàtọ̀ sí eléyìí wá ire o ó di wọ bí ọjọ́rọ̀.